Èmi ni mo ránṣẹ́ sí yín pé mo fẹ́ rí yín. Mo dẹ̀ rántí pé mo sọ fún yín wípé mo fẹ́ fi àwọn olóyè tuntun jẹ nínú ààfin yín. Ẹ ti sọ náà kábíyèsí, kò sẹ́ni tó bẹ̀ yín lọ́wọ́ wò gbogbo tẹ́ bá ti ṣe àṣẹ ni. Ẹ̀yin mọwọ́ wẹ̀ tí yín. Ó dẹ̀ di dandan kẹ́ ẹ bẹ́ni tó wà nípò àgbà jẹun. Àṣẹ, àṣẹ. Ẹ ṣeun ìyá wa. Àwọn ọ̀rẹ́ mi rè, Olúwabùnmi rè, Ọ̀tún. Kábíyèsí o. Ẹ̀yin olóyè wa, oyè àmọ́rí o. Àṣẹ. Àsìkò tí ẹ wá joyè nílùú wa yìí, ìlú á tùbà, á tùṣẹ. Àṣẹ. Nírógun ìgbóná o. Àṣẹ. Lágbára Ọlọ́run, ìlú wa túbọ̀ máa ṣe kí bá máa di ìgbà sí ni. Àṣẹ. Àwa mọ àsìkò yìí sí dáadáa. Àṣẹ. Kábíyèsí o. Ta ló ń perí mi Adérìnsọ́lá? Ìyálóde, ẹ̀yin olóyè, ẹ fọkànbalẹ̀, mò ń bọ̀. Afẹ́fẹ́ lẹ́lẹ́ gbé mi rìnrìn àjò. Ẹ sọ pé ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ẹbọ ti fín, ẹbọ ti dà, ó ti dájú lé ọ̀run pérégedé. Ẹ̀yin olóyè. Àwò. Ìwọ ń pe orí tèmi Adédoyin Sọ́lá ni. Ká ló kú lọ fún ẹ tó ń tọ̀tọ̀?